gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masọyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masọyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tì ètò yìí ètò wa Masọyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà pẹ̀lú ọkọ̀ òbògì gan látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi máa ti irú ọkọ̀ wo náà yà fún yín báyìí. Ọkọ̀ dáadáa ni. Ọkọ̀ dáadáa ló dà ẹ ní ìtẹ́lọ́rùn ó dẹ̀ dà ìtẹ́lọ́rùn ní bàbá wa a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí lẹ wá nílò láti ṣe kẹ́ dá ìbéèrè mẹ́wàá kẹ́ má fi èdè míì kó èdè Yorùbá kẹ́ dẹ̀ mọ̀ ká yín dáadáa èrè ẹ ti lérí lẹ́ka pé ẹ fẹ́ gbọ́kọ̀ lọ. Ẹ bá mú kọ́kọ́rọ́ ọkọ̀ jẹ́ mọ́ rí. Ó dáa àṣà rè pò síná ẹ powó epo. Mo gbé kó débi. Ẹ gbé kó débi ẹ tún gbé kó débi. Ọ̀dà tẹ bá ṣètò ìkẹwà lẹ́gbẹ̀rún lọ́dọ̀ ọgọ́rùn-ún wálẹ̀ tẹ́ ẹ̀ ṣe sọ àmúlùmálà èdè lẹ́yìn ètò àfúnyín nílọ́pọ̀wó lẹ́ẹ̀mejì tẹ bá wà lẹ́gbẹ̀rún mẹ́wàá tẹ́ ẹ sọ òyìnbó bíi ọ̀pẹ́ rẹ̀ ìkẹwà lẹ́gbẹ̀rún mẹ́wàá á ní kẹ́ máa mú lọ. Ìyẹn ló dá. Ṣùgbọ́n tẹ bá sọ pé rárá o mo kàn ṣáyàrí délẹ̀ pàṣẹ lànà ni ẹ tẹ bá ṣe ń dá ìbéèrè yín tẹ́ ń gbà wọ́n òun yẹn á tún máa gbé pẹ́lí lọ sókè ṣe rí àwọn tó ń ṣe agbátẹrù abala yìí àwọn ní ilé-iṣẹ́ tí wọ́n pọn trophy wọ́n ní ẹ̀bùn fún yín lẹ́yìn ètò àwa náà ní ẹ̀bùn fún yín ìlúmọ̀ọ́ká ni yín gan ìlúmọ̀ọ́ká yányán ni yín kò séèyàn tó máa sọ pé kò séèyàn tó máa sọ òun òjò kó àmọ̀dà wọ́lá ẹ̀yà fi tabarẹ́dì tó sọ pé òun òjò pa ẹ̀yà fi sílẹ̀ bóyá ó ní ìyẹn ò jáde rí àfàìmọ̀ bóyá inú wo lẹ̀ ló ń gbé bùjọ́ máa yé lórílẹ̀ àti rógo dà ó yá fáwọn tí wọn tí mọ̀ sáré wá wo ìtọ́nà ògo olúwa ni ògo tí mo rí ìpọ̀ débi pé já ìtọ̀nà tó tọ̀nà ọkọ̀ wálẹ̀ tó ó yá kí ló kọ yín òyò. Orúkọ mi ni Damola Olatunji. Láti bo lẹ ti wá ganan. Tí mo ti wá tí mò ń gbé àbí láti ìlú tí mo ti wá. Ẹ̀yàn tán èwo bó lẹ ti wá gangan. Ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ni mí ní àríwá Ifẹ̀ nílùú ńlá kan tá à ń pè ní Ẹdó. Bá mi yọ dẹ̀n. Mi ò sọ bẹ́ẹ̀ mo ní ìlú ńlá kan tá à ń pè ní Ẹdún Àbọ̀n. Níbo gbogbo ọ̀rọ̀ tí mo kó wá bí mo ti kà kò kún agolo nímọ̀ yọ kọ̀ọ̀kan ni. Bàbá mi ẹni sùúrù ibo kílẹ̀ gbogbo lóyè ìdán. Ẹdún Àbọ̀n lẹ́gbẹ̀ẹ́ Ìpẹ̀tùmọdù. Ẹni láti lẹ́gbẹ̀ẹ́ Ilé Ifẹ̀. Ẹni láti ṣàpèjúwe ẹ̀. Á mọ̀ fi wéra wọn ni á mọ̀ fi wéra wọn á mọ̀ sọ bẹ́ẹ̀ ti mọ̀ náà bẹ́ẹ̀ ti ní sọnù. Mi ò gbọ́ rí. Ẹ ti gbọ́ báyìí ìlú Pàṣọ nù ẹ ti gbọ́ báyìí. Ṣé ìlú Pàṣọ ni? Lágbára Ọlọ́run. Mo rò pé ìpínlẹ̀ Kwara ni Pàṣọ ti wá. Ìyá wọn ni ọmọ Kwara. Bàbá wọn ṣe pé ọmọ 100 ọdún ní Ọ̀dẹ́tọ́lá ní ìlú Ẹdún Àbọ̀n. Ẹdún Àbọ̀n. Bẹ́ẹ̀ ni. Mi ò gbọ́ rí o. Ẹ ti gbọ́ náà nù. Ó dà pé èmi náà wá kẹ́kọ̀ọ́ mi ẹ̀ náà ti kẹ́kọ̀ọ́ kan báyìí. Ó dà pé ẹ̀yin méjì yẹn nìkan ni wọ́n. Apọ̀ ń bẹ o apọ̀ ń bẹ o ìlú ńlá ni ẹ wo ẹja mọ bọ́. Ilé tó mélòó mbẹ mo kàn ń sọ ṣeré ni o ilé. Ṣé ẹ lè káyán orin tí òkun. Odù. Bẹ́ẹ̀ bá ti káyán orin tí òkun. Mo rò pé ẹ fẹ́ sọ pé ó máa tó ṣé o mọ̀ sísì tó bá sọ pé ó máa tó ó dáa. Ó tó ọdún mélòó tẹ́ ti bẹ̀ sí ń ṣe eré ìtàgé lẹ fi bẹ̀rẹ̀ àbí eré àgbéléwò àbí ẹ ń ṣe méjèèjì. Irọ́ èmi ò ṣe ìtàgé àwọn ìtàgé tí mo ṣe nígbà tí mo wà nílé ìwé ẹ̀kọ́ gíga ni àmọ́ ilé àgbéléwò gangan lèmi ti bẹ̀rẹ̀. Ṣé ẹ lọ́kọ? Mi ò lọ́kọ ṣe mọ̀ pé ibi tó orí ń bẹ́sẹ̀ rè
Ìlédùà nìkan ló mọ̀. Ètò ẹ̀rọ mọ̀nàmọ́ná òun ni mo kọ́ níléèwé gíga, àmọ́ mo nífẹ̀ẹ́ sí gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú ijó, eré ṣíṣe, nǹkan kan òun ni mo sọ níbẹ̀. Jẹ́ kó ní ló jọba jó, kó nílùú ìjọba lù fún wọn ní ìbéèrè. Ẹ ṣeun. Ẹ jẹ́ wo 1827 kí ni ní Yorùbá? Ẹgbẹ̀rún kan. Kí ni 800? Ẹgbẹ̀rin. Ẹgbẹ̀rin. Kí ni 27? Ẹ̀tàdínlọ́gbọ̀n. Ìbéèrè kẹtàdínlọ́gbọ̀n lé ní ẹgbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. Ẹgbẹ̀rún kan. Ẹgbẹ̀rún pọ̀. Ẹgbẹ̀rún kan wà, ẹgbẹ̀rún méjì wà, ẹgbẹ̀rún mẹ́ta wà, ẹgbẹ̀rún kan. Kí ni orúkọ àkọlé ọba Adó Èkìtì? Kí ni àkọlé ọba Adó Èkìtì? Ewí. Ṣé ewí Adó ni? Lọ. Ọba Adó Èkìtì. Àkọlé ọba. Ọ̀ọ̀ni ní Ifẹ̀. Kí ni ti Ẹ̀dùn Àbọ̀n? Ẹ̀dùn Àbọ̀n. Sàlú. Sàlú ní tẹ̀dùn Àbọ̀n. Èmi ò. Ẹ̀dùn Àbọ̀n. Sàlú ti Ẹ̀dùn Àbọ̀n. A máa béèrè ìbéèrè yẹn o. Sàlú ti Ẹ̀dùn Àbọ̀n. Ẹ̀dùn Àbọ̀n. Adó Èkìtì. Èkìtì kété, Èkìtì jákèjádò, Èkìtì kété, kíra adìyẹ yìí sí Èkìtì kété. Ẹ̀dùn náà àwọn Èkìtì ní. Ó ṣọ́ọ̀jù pé táláǹtakùn bá kú. Àwọn okùn. Láti bí dèdò ó máa tú takùn lọ dádó. Wàdó àwáyé àṣìmá. Ṣé rí orin tẹ́ ń kọ yìí gan? Àwọ̀ ẹ̀ lọ. Adó àwáyé. Ó ṣe mọ̀wé. Ni Adó. Ó ṣe mọ̀wé ti Adó. Ó ṣe mọ̀wé. Tàbí Àwùjalẹ̀. Àwùjalẹ̀. Ìjẹ̀bú l'Àwùjalẹ̀. Gbàdá dẹ̀ ti kúrò ní tàbí. Ẹ sún mi síwájú tí n Ibo mo fẹ́ sun yín sí. Kékeré. Báwo mo ṣe fẹ́ sun yín? Ẹ kàn fún mi ní. Ó dáa, ọba ni. Mo lọ. Ìdílé Ajérò ní ti Ìjẹ̀rò Èkìtì. Mi ò wá ní kẹ́ ẹ sọ pé Aládó. Ògògà ní ti Ìkẹrẹ Èkìtì. Mo mọ̀. Àmì parí. Ń bọ̀ náà. Adó Èkìtì. Ó dáa, ṣé kí n fún yín ní méjì kẹ́mẹ́yọ̀ kan? Ó yá. Tí n bá ti sun yín lélẹ́yìí, mi ò ní sun yín lélẹ́yìí tó ń bọ̀. Sún mi síwájú. Má jẹ́dé rẹ̀yìn, súnrin síwájú, má jẹ́dé rẹ̀yìn. Ọlọ́run àjẹ́wà Jésù ó sùn mí ju wájú bàbá. Ó dáa. Ó ṣe màwé. Ewì. Ẹ dúró. Méjèèjì ni mo ti sọ nígbà kí ló dé tí ẹ. Ìkan nínú méjèèjì ni. Ewì Adó Èkìtì ni. Ewì Adó Èkìtì mo ti sọ. Ẹ wò ẹ̀yà ara lé ṣe rí ìbéèrè máa ń dùn gbà téèyàn bá wà nílé téèyàn bá ti débí. Ẹ wò bọ́mọkùnrin ò dára ẹ̀ lójú yóò lọ ilé àmú nǹkan kan lọ. Ó yá
mo ṣàwò kó yé mi. Ó dà. ẹ jẹ́ wo 1831 ó ti jábọ́. ẹ̀rọ àmọ́. ẹmu 1831. ọ̀nà pé kò sí tí ń bọ̀ lókè. kò sí tílẹ̀ ọ̀gá tílẹ̀ ọ̀gá. ọgbọ̀n lé kan ọ̀kànlélọ́gbọ̀n ó lé ẹgbẹ̀rin ó lé ẹgbẹ̀rún kan. kí ni ìyàtọ̀ láàrin àtẹ́dòmí àti òfún? àtẹ́ tó bá ní èèyàn kì í jẹ àtẹ́ oúnjẹ bíi oúnjẹ tí ò ní yọ̀, bíi pàkóló, oúnjẹ tí ò ní yọ̀, làtẹ́ wọn ní àtẹ́ lóúnjẹ. òfún ẹ pẹ̀lẹ́ ẹ sọ̀rọ̀ sókè o. bóyá ká pé oúnjẹ tí yọ̀ bá já. mo gbà ẹ ṣe wọn. bá mi yọ. ẹ dúró àtẹ́ àtẹ́ ẹ gbà tẹ́. ìyàtọ̀ láàrin àtẹ́ àti òfún. ẹ dúró àtẹ́ ní oúnjẹ tí ò níyọ̀. tí ò níyọ̀. òfún ó fún lójú. ó ṣú dẹ́dẹ́ bí àárò wọn wá ní kàtọ́ mọ́lẹ̀. ìtumọ̀ kàtọ́ fìtílà káfíntòkò dé pa. ẹ dúró ná ẹ kọ́ padà o. tẹ bá gbà á máa kọ́ padà. àtẹ́ lóúnjẹ tí ò níyọ̀. mélòó lẹ máa sọ. mo gbà òfún. mo mọ̀ fún òun ògbè. òfún ó tún di dẹsẹ̀ fà. òfún ni àwọn oúnjẹ tí èèyàn máa ń rún tó bá fẹ́ jẹ. bí èkuru. bí èkuru. òun lò fún. bí èkuru àwọn oúnjẹ tí bí oúnjẹ tí tó jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ jẹ bí èsúrú. òun lò fún. ẹ fún ni. òfún ó ti parẹ́ tẹ́lẹ̀. atọ́kọ̀ yọkọ̀ náà. ẹ lè yọkọ̀ kẹ́ tún yọwọ́ o. ẹ mọ̀ yọkọ̀ kan ni ọkọ̀ tí mo ti. tẹ́tí. mo ti gbé pọ́ débi. ẹ ti gbé pọ́. èpo tí fi gbọ́kọ̀ rẹ̀ lé mo ti gbé débi o. ẹ jọ ta ló máa ṣe bàtà. ẹ yọkọ̀ kan ẹ ti yọkọ̀ ẹ mọ̀ yọwọ́. oúnjẹ tí ò lè pọ̀. ọbẹ̀ tí ò lépo. ojú la ti mọbẹ̀ tí ò ní epo ẹnu la ti mọbẹ̀ tí ò ní yọ̀. òfún ọbẹ̀ tí ò lépo. mo sì wá mọ̀. ẹ mọ̀ pé ṣe ìwúre yẹn tá a ṣe ká tó bẹ̀rẹ̀ ṣe rí i pé ó ti ṣe. mo mọ̀. pé tiwa ni ẹ gbọ́ o. oúnjẹ lójú funfun. ní òfún. torí ó fún àbí sísì. ó fún lójú náà èkó náà kò ní lépo. rárá èkúrò ń ṣòfún. ọbẹ̀ tí ò ní epo òun ni òfún torí ó máa funfun àbí ọbẹ̀ tí ò ní yọ̀ ni àtẹ́. nígbà tí mo sì wá gba àbọ̀ ẹ bá kọ́kọ́ yọ ọkọ̀ kẹ́ ẹ mọ̀ yọ owó ká fi ààbò tí mo gbà ká fi ṣe owó ká fi ààbò tí ń gbà ká fi ṣe ọkọ̀. a máa rò. ẹ̀yin nu Ọlọ́run. ó yá. èjìdínlógún ó lé ẹgbẹ̀rin ó lé ẹgbẹ̀rún kan. kí ni Yorùbá ń pè ní olú ọrán? olú ni olú lolú ọrán. báwo ni. wọ́n ní ìgbà olú ọrán ò tó ṣe lọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni nítorí ó máa ń kéré. bẹ́ẹ̀ni.
Olú ló rán bẹ́ẹ̀ ni olú. O náà ni ó sun. Àbí? Ẹ mọ ohun tó ń jẹ́ osun. Òun náà ni olú. Torí mo mọ olú nítorí ìyá bàbá mi àwọn ìjẹ olú dáadáa. Ní lẹ́dùn àbọ̀. Ìkòyí ni mí. Ẹ tún ṣe ẹkú ẹdún àbọ̀ mọ́. Ṣe rí. No yẹ bá mi yọ lórí. Èmi nǹkan èbòdé bí. Ọmọ ẹdún àbọ̀ ni mí. Nǹkan èbòdé bí. Ẹ já mo bá lọ o. Ní ń bá ẹ̀ lónìí. Mo múra yín wá ni o. 500 rárá o. Ẹ yẹ wò. 1785. Àrùndínní. Kí ni 85? Àrùnlélọ́gọ́rin. Ó lé àádínlẹ́gbẹ̀rún. Èje òdo ni mo fẹ́ fún wa ní kíni? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ẹ ṣeun. Àrùnléní ọgọ́rin ó lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó lé ní ọgọ́rùn-ún. Ní ẹgbẹ̀rún kan. Ní ẹgbẹ̀rún kan. Ẹ ṣeun. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún àìsàn kọ́lẹ́rà? Àrùn onígbá méje. Àrùn onígbá méje. Méje. Bẹ́ẹ̀ni. Méje. Àrùn ẹ̀dúró. Méjì ni. Wọ́n ní bí ti ń sun ní bì. Àrùn onígbá méjì. Tẹ bá ní méje. Ṣé mi lẹ fún tẹ́lẹ̀ ni? Èjìdínlọ́gbọ̀n ó lé ẹgbẹ̀rin ó lé ẹgbẹ̀rún kan. Àwọn wo ni Yorùbá ń pè ní olóráyé? Olóòráyè. Olóòráyè. Olóòráyè àwọn gbájúẹ̀ ni. Àwọn alágbèdá. Olóòráyè àwọn olóòráyè àwọn tí wọ́n ráyàn níyè. Olóòráyè. Ẹ dúró ṣe rí ìsọwọ́ pàtẹ́wọ́ ẹ ní sùúrù etí ìparí ọ̀rọ̀ mi ẹ lè yọ. Ẹ lè yọ. Ẹ gbà tẹ bá gbà. Ìpàtẹ́wọ́ àbòsí lẹ pa. Ìpàtẹ́wọ́ àbòsí. Olóòráyè. Re ní dòredò. Olóòráyè. Àwọn wo ni Yorùbá ń pè ní olóòráyè? Ẹ mọ̀. Ó yẹ sún mi síwájú. Rárá o. Ẹ tí ì sún mi tẹ́lẹ̀. Mo sún yín gan-an. Olóòráyè. Àwọn olóòráyè. Ẹ wọ́ ní agbábọ̀ náà. Àwọn wo la ń pè ní olóòráyè? Olóòráyè tí ń fárí fún ajá. Olóòráyè tí ń fárí fájá. Ẹni tí ò níṣẹ́. Ẹni tí ò níṣẹ́ olóòráyè ni tí ń fárí fájá. Àfiwé ọ̀rọ̀ ni. Ọgọ́ta. Èjìdínlọ́gọ́ta. Ó lé àádọ́rin ó lé ẹgbẹ̀rún kan. Pa òwe Yorùbá 5 tó ní ìjà nínú. Àìlèjà ilé bàbá mi ò dé yìí.
ìjà wà ìjà ò sí. ìjà ìbímọ rẹ. ìjà ọ̀dọ́là. ìjà ọ̀dọ́là orúkọ ní sọ ni. Ó di méjì kẹ máa sọ pé mi ò ṣe ìjà. wọ́n ní nǹkan ò tọ́ bọ̀rọ̀. ìjà ìlara ò tán bọ̀rọ̀. Kí ni ìbẹ̀rẹ̀? à ń dù wọ́n kò ṣe wí lẹ́jọ́ ìjà ìlara ò tán bọ̀rọ̀. Ó di mẹ́ta. kinní kan ìjà gbòòrò ní ti Ìbàdàn. ọmọ wí bẹ́ẹ̀. ọmọ pálówe. kò lọ. ìjà gbòòrò ní ti Ìbàdàn kí wàá ní ti kí ni ti Tẹ̀dó Àbọ̀n. ọmọ dá ọdẹjọ́ ní Tẹ̀dó Àbọ̀n. ọmọ dá ọdẹjọ́ ní Tẹ̀dó Àbọ̀n. ọmọ dá ọdẹjọ́ ní Tẹ̀dó Àbọ̀n. ìjà. ẹja fìjà fún náà jà. ká fọwọ́ lẹ́rán ẹni ìjà ọba. ní ìpèrè àìlọ́kùnrin. ẹni ìjà ọba ní ìpèrè àìlọ́kùnrin. ó kù kan o. mọ̀jàmọ́sá là máa kíkọjú ló akíkọjú tó mọ̀jà tí ó mọ̀ sá owó ṣe irú wọn máa ń bógun bomi lọ ní ìgbàrọ̀ ìrọ̀ kò tí ì tán ni. orí ló ń pọ́ lákó ní orí ló ń pọ́ lákó ní ẹ̀dá mi kí tèmi kò mí máa jẹ̀sìn wọ́n wáyé. 13,000 ó lé ní 100 kan. Ẹgbẹ̀rún kan. Ẹ ṣeun. parí òwe Yorùbá yìí lẹ́yìn ikú ni ayé ń fi ìwà búburú ènìyàn hàn. lẹ́yìn ikú láyé ń fi ìwà búburú ènìyàn hàn. torí bá a kú láàdèrè ènìyàn ò sùn hàn láàyè. tẹ́ bá sọ yẹ fún òwe pé kẹ́ pa òwe 5. lẹ́yìn ikú ni ayé ń fi ìwà búburú ènìyàn hàn. kò sẹ́ni tí ń yin ni lójú ẹni. láyé tá a wà ìtàn ti ní wàá máa gba òdòdó ẹ nígbà tó wà láàyè gbòdòdó ẹ nígbà tó wà láàyè ní ẹdún àbọ̀. lẹ́yìn ikú ni ayé ń fi ìwà búburú ènìyàn hàn. torí. nísùúrù. torí ẹni bá ti kú kò lè yíwà padà mọ́. owó ìtirù. bí olówó bá wà láyé ìwà ẹ̀ a máa wo gbogbo ẹni. owó náà fẹ́ràn. kò sẹ́yìn ọ̀jọ́ igi dá ẹyẹ fò ní. òótọ́ tiẹ̀ ni. wọ́n ní ṣàṣà ènìyàn ní í fẹ́ni lẹ́yìn tá a bá sí ń lé tẹrú tọmọ ní í fẹ́ni lójú ẹni. bólówó bá tẹ̀ sọ̀rọ̀ láwùjọ ọ̀rọ̀ ń dún kòdògbọ́n wọ́n sì bóyá ìwọ̀n arẹ́rìn. ẹni ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tó bá fòṣì ta ni ló máa ń kọ́kọ́ fòṣì búyàn. ẹni tó bá fòṣì tàyàn àbí sísì ò ló máa kọ́kọ́ fòṣì. àmọ́ nǹkan tó ń fowó ẹ̀ ṣe àmọ́ nǹkan tí ó ń fi owó ẹ̀ ṣe. àwọn ló dẹ̀ ń fowó ṣàánú fún gbogbo owó lórí Masọyinbo kàn máa ń fúnyàn lówó bẹ́ẹ̀ ni a máa ń sọ nígbà yẹn kò ń ṣe kíní kan. ẹni tó bá fòṣì tàyàn ló dẹ̀ ń pa. kó ló fòjà rò pé ókè ó tàbí. kámárì mo ti sọ ìbò ń bí o. tí mo sì ti ń gbé e lọ pé kì í ṣe èbó. káwí káfọ̀ káfọ̀ káwí káwí káfọ̀
káfọ̀ káwí wọ́n fẹ́ èbó wọ́n fẹ́ èbó fẹ́ èbó káàsà tọ́ ẹ̀yin kọ́ yìí ń bá ní amọ́bọ̀ nìkan làdí dé bá lè o kò inú ẹ̀ ò dùn ní. ẹ fàájà ẹ fàájà ó dùn mí èmi ló ó dùn mí ó dùn mí kí lẹ ó dùn mí ó dùn mí. mo ti ní bí n bá gba ìbéèrè ní sí ìbò ó dẹ̀ dùn mí ó dẹ̀ dùn mí. bó sì olúwa lò ṣògo àbí kí mo wí. kò sẹ́ni tó lè bí léèrè o bó ti olúwa lò. bàbá mi ní ẹ̀dùn àbọ̀. kò ra nǹkan kan. mélòó ni gbogbo bẹ̀. ìlú ńlá. tẹ́ fi ń wé pòtùmọ̀dù tẹ́ fi ń wé fẹ́. ó súnmọ́ ni. èmi bẹ̀. ẹ tẹ̀ sórí kinní tí mo sọ kinní àgbáyé káàkiri. kí n tẹ ẹ̀dùn àbọ̀ síbẹ̀ ẹ̀dùn àbọ̀ sísì ó gbé wá. mo ṣe ní gbé wá. àmọ̀dún àbọ̀ ẹ̀dùn àbọ̀ mi ò rò pé mo gbọ́ rí láyé yìí. ẹ̀dẹ̀ níbẹ̀ ni báwa sí ti wá. lọ́dọ̀ ọlọ́run. ẹ̀dùn àbọ̀ wọ́n kọ́ papọ̀ ni. àkọ́pọ̀ ni. àkọ́pọ̀ ni. ẹ̀dùn àbọ̀. ẹni mọ́ṣáláṣí ń bẹ̀. kò sí ń tà ní. ẹni ilé ìjọsìn náà. kódà láìpẹ́ láì jìnnà ibi tí ọkọ̀ òfurufú mọ̀ bà sí. tó wà ní ẹ̀dùn àbọ̀. ló mọ̀ mọ́. níbi tó ti ń kọ́lé bíríkì. ní gbọ́. ẹjọ́ àtẹ̀síwájú. mo ń ṣeré ni o mo ń ṣeré ni o mo ń ṣeré ni ẹ̀dùn àbọ̀. ó dà. àrùndínlógún. ta ló ní sí ìlú. àrùndínlógún ó lé ní ẹgbẹ́ ó lé ní ọgọ́rùn-ún. ikọ̀ tún ni. ó lé ní ẹgbẹ̀rún méjì ó lé ní igba méjì. irinwó. irinwó. erin kọ́ o. irinwó. irinwó ni o. àrùndínlógún lé ní irinwó lé lẹ́gbẹ̀rún kan. ẹgbẹ̀rún kan. ó dáa. kí ni ọ̀rọ̀ Yorùbá fún grape. gẹ̀ngẹ̀n. gẹ̀ngẹ̀n. ọsàn gẹ̀ngẹ̀n ni. rárá o ẹ sọ pé jìgàn. èyí. grape. bẹ́ẹ̀ ni ọsàn gẹ̀ngẹ̀n ni. mi ò gbọ́ gẹ̀ngẹ̀n rí o. gẹ̀ngẹ̀n. ìjágọ̀yìn ìyẹn bíi lemon ni. gẹ̀ngẹ̀n. rárá lemon àbí ìjẹ̀gọ̀yìn gọ̀yìn kò ń ṣe grape ó yàtọ̀ sí. gẹ̀ngẹ̀n là ń pè é tiwa. ní ẹ̀dùn àbọ̀. bẹ́ẹ̀ ni. níbo jẹ́ ká tẹ̀ sí. ẹ tẹ̀ sí. gẹ̀ngẹ̀n là ń pè é lọ́dọ̀ wa. rárá. irọ́. ìyẹn tóbi ju kékeré ni. ọsàn wẹ́wẹ́ ọ̀tọ̀ o. dúró. ẹ wò. ṣé nǹkan tá à ń pè ní gangan lélẹ̀. nǹkan tá à ń béèrè nìyẹn grape. ṣe rí àwọn ẹ̀dúró ẹja bá ara wa sọ òótọ́ ọ̀rọ̀. ibi tọ́rọ̀ dé dúró yìí owó ti rù àmọ́ ètò wà bẹ́ẹ̀ náà. ó sì kì í síbẹ̀ o tẹ bá fẹ́ ya eré àgbéléwò. ní mo ọ̀dọ́ yìí náà. ẹ̀yin náà fẹ́ kò síbi tó lè lọ àmọ́ oníwájẹ sàrà
olọ́jọ́ wọnú wọn ni omi kó wá wọn sì ni omi yọ wá ilé iná sọmọlúwàbí. ẹ̀yin lẹ kọ́ máa sọ̀rọ̀ tó dáa pẹ̀lú owó tó kì í àwọn èèyàn wá ní owó òkì wọ́n dẹ̀ mọ̀ pé owó kì í síbẹ̀. bẹ́ẹ̀yàn bá jí lọ́jọ́ ọba yóò jẹ́ bó tó lọ́jà. téèyàn kélé ìwọ ẹ̀dùn àbọ̀ ń sìn. gólíṣẹ́ wọn. ẹ tún ti bàjẹ́. gólíṣẹ́ wọn. ó lè rẹ mu. ẹ mu. yóò rẹ mu. díẹ̀ tó nìkan yóò rẹ mu. tẹ bá fi lè dẹ́mu lẹ̀ gbogbo ìlú gan ló máa jáde. àwọn ará ẹ̀dùn àbọ̀ àwọn ìlú tó gbayì ni bẹ́ẹ̀ bá fi lè rẹ mu fúnra ara wọn ni wọ́n ra ẹran ọ̀gbẹ́ wá tí wọ́n jókòó tí ní tẹ́ jẹ tẹ́ ṣe fàájì ìlú tó kún fún wàrà tó yẹn ni. bẹ́ẹ̀ ṣe polówó ẹ̀dùn àbọ̀ yìí gan lé ní gan. èmi gbé yín débẹ̀. àjàrà. èso àjàrà. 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 mo gbà. ta ló sọ. ẹ sọ tí yín ni èmi mo fẹ́ sọ sí lẹ́yìn èso àjàrà èso àjàrà ẹ sọ tí yín ni àjàrà mi òtítọ́ bàbá mi lòlù sọ́gbà o èso àjàrà ni èso àjàrà ó gbà lóòfẹ́ sí rámbèrè mi. ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ẹjọ́ àbọ̀ lélẹ́yìí. ẹ̀tàlé lóòótọ́ ẹja mọ bẹ́tò lọ owó yóò gbọdọ̀ rù jù báyìí lọ. ẹ dákun a lè pe àwọn ọ̀rẹ́ wa lé. ṣé kí n pe Skoda fún yín. ẹ̀ ń tó wá tí ò mú nǹkan kan lé. olódò ń polódò. Odidi bí Thomas. ẹ bá ń pàjáde. èdè àti ìgbé bí ń bọ̀. mo dé wá pé. ẹ bá ń pàjáde. ibi ń bọ̀ tó lọ kó bá mi. ìran ajé mo gbà ẹ̀tàlélógún ó lé ní ẹgbẹ̀rin ó lé ní ẹgbẹ̀rún kan. parí ìwé Yorùbá yìí ohun tó bá gba ìgbà ohun tó bá gba gbàgbà ohun tó bá gba àgbà níṣẹ́ ohun tó bá gba àgbà níṣẹ́ tó bá gba àgbà ní iṣẹ́ yóò gbọ́mọdé ní ogún. ohun tó bá gba àgbà níṣẹ́ ọmọdé ò gbọ́dọ̀ tẹrí sí ohun tó bá gba àgbà níṣẹ́. ṣe mọ̀. ìmọ̀ àmọ́ mo fẹ́ fọgbọ́n orí gbé. ọgbọ́n orí màmá ní. ṣe mọ̀ pé Yorùbá fẹ̀. ẹ̀kú ilé ó fẹ̀ òun náà ló fẹ̀ dé. Yorùbá fẹ̀. òun náà ló fẹ̀ dé ẹ̀dùn àbọ̀. wọ́n fi ọ̀pá àṣẹ láti ààfin Sàlúwà gbé. Sàlú tí ẹlú àbọ̀ kábíyèsí èmi kọ́ ni mo sọ̀rọ̀ àwọn náà sọ̀rọ̀. parí òwe Yorùbá yìí. ohun tó bá gba àgbà níṣẹ́. ó tó ogún fún gbogbo ọmọdé. kò gbọ́dọ̀ pa á lébi. nǹkan tó mú iṣẹ́ kò gbọ́dọ̀ pa á lébi. nǹkan tó lè mú àgbàlagbà kó máa ṣiṣẹ́ kò gbọ́dọ̀ jẹ́ kí ebi pa á. àwọn kan jẹyàn lówó. ìbéèrè tó gbẹ̀yìn. ẹ mọ̀ ṣeun. ẹ jẹ́ ká kàn tiẹ̀ sọ̀rọ̀. ìbá yín sọ̀rọ̀. kí ló dé? ṣé ẹ̀ ń sá fọ́rọ̀ látẹ̀dó àbọ̀ ni? ó yá. èjìléníàádọ́rin ó lé ní àádínrínwó
ó lé ní ọ̀ọ́dúnrún ní 300. ó lé ní ọ̀ọ́dúnrún ó lé ní ẹgbẹ̀rún kan. Kí ni ìyàtọ̀ tó wà láàrin ọ̀fẹ́ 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 dòmí òfé òfé àti òféèfé? Òféèfé mo mọ òyìnbó àmọ́ ìní sọ. Ẹ sọ. Kí ni? Ní ìgbọ́dọ̀ jáde báyìí. Bẹ́ẹ̀ sọ látòkè nìyẹn. Kí ni ìyàtọ̀ tó wà láàrin òféèfé àti òfé? Òféèfé bí pé kéèyàn rí nǹkan fìrí. Àjẹ̀nàkú kọjá mo rí nǹkan fìrí, bàbá rérin rérin àgàgà tó bá wá láti ẹ̀dùn àbọ̀n. Ẹ̀dùn àbọ̀n kan. Òféèfé. Ẹ mọ̀. Bọ̀. Wọ́n ní òféèfé ni òfé. Ìgbé lórí òféèfé. Mo ń bọ̀ o. Sísì kọ́ mi yí jẹ́. Òféèfé bí irọ́. Òfégè. Bí òfégè òféèfé àti òfé. Wà mí yọ. Olófòfó. Olófòfó. Àwọ̀ ni òféèfé, yellow. Kí wá ní òfé? Ẹyẹ lòfé. Bàbá mi. Téèyàn bá ń ṣọmọ onínàkúnà 1,40. Tí mo ti ra epo wá síbí pé ń fi gbọ́kọ̀ rí ní. Ẹ̀ẹ́ta ni. Mo ti mẹ́rin tó bá ń wa ọkọ̀ dání. Iṣẹ́ yín lè wọkọ̀. Mo sọ fún yín pé iléeṣẹ́ trophy. 1, 2, 3, 4, 5, 6, 7. Iléeṣẹ́ trophy ni wọ́n ṣe agbátẹrù ètò yìí. Omi asoro. Wọ́n ní ká fún yín ní ká gbélé fún yín. Wọ́n tún fi aṣọ sí o, aṣọ ló wà níbí. Wọ́n ní ká fún yín ní ìyẹn náà. Wọ́n agbèrùngbòjò. Wọ́n ní ká fún yín ní eléyìí náà. Ìgbèrí kan náà wà níbí. Wọ́n ní ká fún yín náà ní eléyìí. Ife ìmomi náà wà níbí báyìí. Ìyẹn náà fìlà ó wà níbí náà. Ìyẹn náà fún yín. Ìwé yìí àkópọ̀ àwọn ìtàn lábẹ́ òṣùpá Florence Afilaka ló kọ. Àwọn náà wọ́n ní ká fún yín. Eléyìí kẹ́ máa fi kọ̀wé. Àwọn nǹkan ìkọ̀wé bíi 4, 5 ló wà ńbẹ̀. Kẹ́ ṣáà máa kọ. Eléyìí wọ́n ṣe fún wa lọ́fẹ̀ẹ́ ni. Àwọn nǹkan lọ fún wa ní ká má dárúkọ wọn. Pé ká fún yín. Ife ìmomi ńkọ́? Ìfami. Ẹ bá ń mú un kó lọ ẹdún àbọ̀ ni. Nǹkan tó wá sọ́kàn mi ò lè sọ. Ẹ sọ. Nígbà tí ẹ ní ẹ̀ ń kó lọ ẹdún àbọ̀ yẹn. Mo kọ́ ẹdún àbọ̀ nílàbọ̀ sí mi oko. Nǹkan tí mo fẹ́ sọ mi ò ní sọ. Inú mi dùn láti rí yín. Adúpẹ́ pé ẹ wá lénìí. Eléyìí ìfami kẹfì fa ẹ máa fi fa omi mú. Adúpẹ́ lọ yín, ẹ ṣé gan ni o. Ẹ kú ìfi ọmọ ènìyàn ṣe ìmúwa lára yá lórí amóhùnmáwòrán. Inú wa dùn sí yín gan ni. Elédùmarè á túbọ̀ máa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Iwájú lọ́pọ̀ ibi tí ń rẹ̀ sí iwájú lẹ máa lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ ká ṣe tó tẹ̀ní. Ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹni tó ń wọpọlọ bá wọpọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ àtúntì ṣe tèmi o àtúfù wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o. Ìjọba fẹ́ gbọ́wọ́ wa àbẹ́ fẹ́ kópa lórí ètò ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbẹ́ ẹ̀rọ̀kẹ́rọ̀ tẹ fi wò wá ní sáà yìí. Ọlálékàn Fábílọlá lórúkọ mi ní ìwá láti Ẹdùn Àbọ̀ ìjọba ní mí ọmọ Ọlálẹ̀
ọmọ ajígọ́gọ́ rí arégéjì sọ̀dọ̀ mi roko arégéjì ọ̀rọ̀dọ̀ mi bọ́ alédèjì ọba àwọn ń lọ sẹ́dún àbọ̀ èmi ń lọ sọ́ba ilé ire o. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Masoyinbo, má ṣe sọyìnbó, ká lè jọ máa lò.